ọ̀rọ̀ di Boolo Yaami iṣu ata yánnayànna láàrin Onibaranda àti akẹgbẹ́ rẹ̀ nítorí owó ẹgbẹ̀rún 8 náírà ní Ìdúmọ̀tà ìpínlẹ̀ Èkó. Ìjà kan tó bẹ́ sílẹ̀ ní agbègbè Mandilas nínú ọjà Balógun Ìdúmọ̀tà ní ìpínlẹ̀ Èkó ti gba ẹ̀mí ọlọ́jà kan Sodiq Ibrahim lọ́jọ́bọ̀. Ohun tá a gbọ́ ni pé Ibrahim ní èbùkà àdídùgún lọ́bẹ pa lórí ìjà tó bẹ́ sílẹ̀ lórí pé wọ́n fẹ́ pín ẹgbẹ̀rún 8 náírà. Ìṣẹ̀lẹ̀ yìí fa ìbẹ̀rùbojo nínú ọjà Balógun tí ọ̀pọ̀ òǹtajà sì ní láti ti ṣọ́ọ̀bù wọn pa lọ́jọ́ náà. Ṣáájú ni ìròyìn lọ kiri pé ìjà ẹlẹ́yàmẹ̀yà ló bẹ́ sílẹ̀, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti wọ́gilé èròǹgbà náà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Benjamin Hundeyin ní lásìkò ìjà náà èbùkà àdídùn láti ìpínlẹ̀ Abia gún Sodiq Ibrahim láti Kogi lọ́bẹ pa. Hundeyin sọ pé àwọn ti fi páńpẹ́ òfin mú mọ́ ilé ìwòsàn tó wà tí ìwádìí sì ń lọ lọ́wọ́. Iléeṣẹ́ ìròyìn abẹ́lé jábọ̀ pé àwọn ọkùnrin méjì náà jẹ́ ọmọ ẹgbẹ́ kan tí wọ́n pè ní Oso Ahia, èyí tí wọ́n pè ní Baranda ní èdè Yorùbá. Iṣẹ́ wọn ni pé kí wọ́n mú oníbàárà láti ojú òpó tàbí àárín ọjà wá sínú ṣọ́ọ̀bù tí wọn yóò sì gba èrè díẹ̀. Ìjà yìí bẹ́ sílẹ̀ nígbà tí oníṣọ́ọ̀bù kan fún àwọn méjèèjì ní ẹgbẹ̀rún 8 pé kí wọ́n pín owó náà láàrin ara wọn. Ọlọ́jà kan nínú ọjà náà Fúnmi Arẹwà fìdí èyí múlẹ̀ fún iléeṣẹ́ ìròyìn abẹ́lé. Àwọn méjèèjì jẹ́ àwọn tó máa ń mú oníbàárà wá sí ṣọ́ọ̀bù láti ra ọjà tí wọn yóò sì gba owó wọn. Àwọn méjèèjì mú èèyàn kan náà wá tí oníṣọ́ọ̀bù sì fún wọn ní ẹgbẹ̀rún 8 pé kí wọ́n pín láàrin ara wọn. Ibẹ̀ ni wàhálà ti bẹ́ sílẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àríyànjiyàn lórí bí wọ́n yóò ṣe pín owó náà. Ibi tí wọ́n ti ń ta jà ni ọ̀kan ti gún ọ̀kan lọ́bẹ. Ó ṣeé ṣe kó má ní èròǹgbà láti pa, ṣùgbọ́n ó ṣeni láàánú pé ọmọ náà kú. Ọlọ́jà míì Chigozie ṣàlàyé fún àwọn akọ̀ròyìn pé olóògbé ló kọ́kọ́ gún Adédùn pẹ̀lú ìgò tó sì sá lọ pẹ̀lú èrò rẹ̀ pé ọwọ́ ìkejì rẹ̀ kò ní bà. Adédùn lé olóògbé pẹ̀lú ọ̀bẹ tí òun náà sì gún lọ́bẹ tó ṣokùnfà ikú rẹ̀. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ pín in ká kí ẹ sì fi èròǹgbà yín sábàlá àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.